eleyi ni the common ground ta le pe ni kini the common ground for human rights to pe ni gbogbo mo anabi adam o le panupo koda ati muslimi ateni ti ese muslimi ati ebo atalawo dudu alawon to pa wa po kanrin to pe ohun lo ye ka pe ni fundamental human rights sera won eleyi to ba pe ni awon kan lo believe inu e ta wa kan believe inu e abosi ni ka so the fundamental abosi ni so kolon ki o shamanawa sharia and human rights apart from gbogbo eleyi ta wa wi inu awon ododo to pe ta ba opportunity ka ma so sita ton ti gbogbo beto omaniyan ba se wa polongo re to ti won promote e to laye loni na nje si mo pa awon eto kan be to pe sharia nikan lo fun me eyan gbogbo ofin aye ofun awon eto kan se nbe loni to pe sharia islam lo fun kini lo fun me eyan akoko nu awon eto yi ohun ni pe nu islam nikan la ti ri kodo ta ko nta won oyinbo lo lori gbogbo wa okay ohun ni pe islam gbe kale pe baba ri ilu muslimi tawon kan wa n gbe ilu muslimi ta gba won laye won ma gbe be won wa lawon oni ba wa se esin wa se ra won ofin pe bo le n se social life yin bo le n se economic life yin koda se ri o pe ka da si bi won tin se igbeyawo laarin won ni iru ojawo ni won ma ta laarin won ni koda iru kini won ma je me ba la ja la won ma je enu bi te ti koja la yin ni pe o wa da restaurant ajakale o ma ta fun muslimi se ma pe tenant din ma koja aye re lodo landlord na baba wa fofin siga o n koja aye re but islam lo ko gbe leyi wa koda awon kan fa de bi pe ke se yi un nikan koda ni bi n ta n pe ni criminal law wala nabi wa muhammad sallallahu alaihi wasallam ninu tan awon yahudi won mura won wa do anabi pe la mo yin ba la ka se gbese zina hadithun sahih kila nabi yi fun won jong anabi ni ma za tajiduna fi kitabikum kini n be nu tira yin idajo wo ni n be nunu tira yin e mu wa na ni fi da ejo fun yin eléyìí tí islam gbé wá yìí òun làwọn èèbó refuse láti ṣe ń gba wọn colonize gbogbo ayé gbogbo òlu tí wọn bá dé wọn ò fẹ́ gbà pẹ́yìn lófin kan tẹ̀yìn ń lò òyìnbó dé pẹ̀lú kíni pẹ̀lú òfin tiẹ̀ àtòrí àtọrùn ẹ gbọ́dọ̀ máa ṣe kíni ẹ gbọ́dọ̀ máa lòfin tiwa yìí nínú ẹ̀tọ́ ọmọnìyàn tí islam tó pé islam lọ ṣáájú láti fọ́mọ ènìyàn òun lélẹ́yìí nínú ẹ̀tọ́ ọmọnìyàn to pe do ni di ba tin so yi na islam ni kan na ni sin fun omo niyan only the right to inheritance ki eyin o ku omo ni o ni power o ni right o ni privilege ati so pe awon to jade lara re o ni janfani owo re titi do ni ni sin gbo awon eleto omo niyan be nikan ba ko lati o ku ni sin o le gbe wili koko wili pe gbogbo nkan ni hun awon aja ni won ma fi toju won si ni n to fe nanu abi o ni yawo olomo ngba je wa fun won ni gangan ko sa wa la wa fun won bo ba koru wili be se ri o ni e faya oluwa leto ti e iwo ko bo olon to aye oluwa leto pe ni generation after generation iwo bi awon kan biwo awon kan jade lara awon ti iwo na se kini ti iwo na bi owo yi emi fi si wo lowo nigba ti we ku o le ri epe ni sori gba ti wo ti si mo hun automatically mo ti transfer re fun awon mi ohun ni nje inheritance in islam in fact awon afa ma so pe ofin ownership inheritance in islam is a compulsory one odo oro mo fe ko enikin pe ohun fe ogun oluwa ti pin kini o ti pin ogun o ti mọ ọmọ èlò ló nínú nǹkan bàbá rẹ ìyàwó kí ló ní nínú nǹkan ọkọ rẹ ọkọ kí lòun náà nínú nǹkan ìyàwó rẹ àti bẹ́ẹ̀ lọ ẹ̀tọ́ yìí kò sẹ́ni kò sí civilization kò sófin kan tọ́ garanti rẹ fọ́mọ anabi adama àyàfi kíni àyàfi sharia islam àti sọ lẹ́ẹ̀kan pé right to human dignity beyond death
koso fin ti o fun omo eyan ni dignity omo eyan koda ngba ti o ti ku temi o si lare mo afi islam on la nabi bi declare pe biyan ba kan egun oku sallallahu alaihi wasallam oda bi gba to se kini to kan egun re ngba tin be laye na ni on ni e se gbodo obligation ni lori eyin ti e gbe aye leyin to ku lo ke basiri re ke se dada ke sin biyan ti sin omo nabi adama gbogbo eleyi islam lo promote right of orphans nu awon beauty islam to e ka promote saye ni pe gbogbo ofin te ngbe kale yi e mo fin kan lo fin omo orukan e meto kan leto kini leto omo orukan islam le ni to keta fun pe bon bolon ti daye ni pe o se se kenikan o kun keke ko da won ma ti ele awon mo yo gboro rare won leto lorun eyin te se kini lorun eyin te ku ni society gbogbo ru awon eleyi in addition to pe a ni common grounds to pa wa po koda many rights in islam tun wa fun me niyan to pe ni awon ofin ti a nlo laye loni koda awon ofun eyan now baba wa ni common grounds awon bo lati sira wa gbo oye ka so yun na ti mo ro popolopo ofe ka soro debe pe human rights ona wo ni ati so awon ona ti sere agba pade pelu human right koda ta ni abo si nbe nbe lai recognize sere pe aimoye odun ni sere ati gba awon eto won yi lo ti gba lo ti fun omo eyan ko to di pe awa wa nko kale pe universal declaration of human right but lai ni kunu lati so lododo awon kankan be ti a pade ta jora wa nti oju ti sere afi wo human right oya to foju ta won mi fi nwo human right but mo fe assure wa pa won areas of divergence yi okere akoko niyan eyin o ni oje ki ai gbogbo aye ta ba fe pade po la fi ni common ground ta fi le pade pe a awon kan die ni a gbora wa ye nbe but kini position islam no bi nta ti gbora wa ye lara nti awon so pe human right ni ti sharia si loju mi to fi wo on ni like article 2 and article 16 UDHR won ni discrimination on the grounds of sex pe sharia lawon ofin kan abawon lana kan to se pe oye o se yato laarin okunrin ati obirin awon ni eto omo niyan ni pe obirin atokunrin gbodo se kini won gbodo wa equal in every respect is that possible no taba ma tanra wa logun tan le royun osun mesan nu eyin de joko yi kawon obirin na o pe right awon ni be ese baba si bi ma ona to ko yin ni omo je oya mi o le gboyun ki ma o baba kini je won transfer eh yanu ni to ba ipa fe wa equal in every respect you must be able to do that ta ba la fe ko lohun o da soro wa pe bolon ti e ni ayato awo gba pe kini agba pa ayato but olohun so fun wa pa ayato olohun o da wa bakan na ohun lohun se assign duties fokunrin to le yato lawon aye kan si duties ti obirin and when we have different duties automatically agbodo ni different rights because that's another point in islam in tin get duty at your right in islam won ma lo papo ni but the first point ti mo fe ko ye wa ni pe gbogbo eni tin pe gender equality an tanra wa ni o a le wa equal o torupo lohun o da wa ka se kini ka wa equal ninu sharia islam ipile nu sharia islam na ni pe in most cases olohun se yato laarin okunrin ati obirin to ba need yo ya need ni okoropo aya alquran ta ma gbonu alquran ni pe wal mu'minuna wal mu'minat ba'dhum awliya'u ba'd ya'muruna bil ma'rufi wa yanhauna 'anil munkar eyun benu suratu tauba aya 71 aya mi suratul ahzab aya 35 innal muslimina wal muslimati wal mu'minina wal mu'minati wal qanitina wal qanitati was sadiqina
والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات سيركوكو كيتو والذاكرين الله كثيرا والذاكرات أعد الله أكبر أعد الله لهم مغفرة وأجرا عظيما. So that is the original presumption. No sharia. Imagine what power of one. In most cases, Olorun o se yato laarin okunrin ati obirin. Ko do vi malijanna Olorun pa lijanna to okunrin ni. Alijanna ji kini? Alijanna to obirin ni. But in ti an gbagbe abi nta fe gbagbe to ipa fi ka si ma ranra wa leti. Oun ni po me eyan ki o ma determine right here nikan lodo me eyan. En bi Olorun ba ti wa ri pe eyin ti mo da yi ebi mo ri nle kin to da damu to yato fun hawa tin ba wa ri pe nkan bayi lo ye ki oto si Adam ki nkan bayi oto si Hawa e se to me yan mo wa query Olorun bo se se be Olorun si garo wa mo ni baba wa lo waju eyin awon kankan nbe to birin o le se awon kankan nbe to kunrin o le se ko sogbon re Olorun ti da wa nu on le nikan ni gbogbo eni tin ba npe gender equality tin so make sense because gbogbo wa na la realize pe ba se danwo lesse nisin any subject gbogbo wa ngba wa university abi bomi na se me ko won set questions abi won le pe ko answer 4 out of 5 we come out aha 4 out of 5. Tan ba ni keyan answer da kan ja listen attentively. Tan ba ni keyan answer 4 questions out of 6. Emi wa answer number 1. Sheikh Ismail answer number 2. Oto ni ti number 1 bere, oto ni ti kini? Number 2 bere. Emi fo lo number 4, eyin fo lo number 3. Abi mi fo lo 6, eyin fo lo 5. At the end of the day, sa le jo gba mark kan na. Eh? Se ko possible ka jo gba mark kan na. Despite pe ototo ni questions ti eni ko kan wa attempt lati answer in to long plan for my Nabi Adam no. Yo ni tokunrin pe a in to be mi mo ni se mo pe question teyin mu e wo pe nti nti ah ni ba mu ile ya yin ba kan le yin ah eh awon eleko ko da won pe la ka yo gbe nti ba n pe gender equality in the sense that pe nkan kan ni ki gbogbo wo ma se ka ma compete Olorun o daye fun competition Olorun o da okunrin atobirin for what for competition complementary roles lolo ni a ma play bi pe a eyan o lo bayi awon o se kini won o lo bayi but that doesn't mean pe okunrin jo obirin lo abobirin ju kini ojo okunrin lo gbogbo wa ba ti joko yin nisin Aisha yan lawe isegbe ni kokan wa bo ti le ojo okunrin to abi nikan be to ju Aisha lo yan lodo Olorun kosi lesi rabbi Allahu ta'ala anha so awa ni ka gba ododo pe problem ta ni ni pe omo eyan lo fe ma jadajo ni bi case are o na lo fe joko pe nti mo leto si ni nti leto si ni a fe gbagbe pe enikan lo da omo eyan ohun si ti pin duty wa and when you have different duties automatically different rights must accrue oni gbogbo bi te ba ti ri le oko kan ejeji bi ti sheria ti ni okunrin onedi ni o lapejuwe won ni ki lo de ti sheria ni kokunrin o ma fe ju yawo kan lo to gba laye ese ti o ni ko yo obirin na o ma ko ma fe ju oko kan lo ayo daru ayo se kini ayo daru eh bo le se fe meni obi mama se me koko si bo ti le daru amo ya ti omo to ma se kini to jade lare ko da bo loko ogbon ko da bo se kini oh no sorry bokunrin ba ni iyawo merin eh bokunrin ba se kini to ba ni iyawo merin yo le mo pe eni obi eleyi ninu awon iyawo mi eni obi eleyi ni now eyi teyin promote hun te lo ye ori be na e ja jo fi la kai wo ngba ti oko obirin ba wa loko merin amere rin na sin won sin je oko fun
tan lo mo ngbo ba loyun eh aha ara bi ti awo ronu lonu then e keji to ti e wa obvious ni pe sunna olohun ni pe gbogbo awujo awon eyan se nse wa dido ni won o ti ri nto tako obirin ma poju okunrin lo koda awon kan ba de bi pe nilu ebo gan lati bere re ti buji nbe waju mi yi ti russia ti uk ti usa ti brazil ko si bi obirin o ti poju okunrin lo ti won tribalize e bayi pe ti won gan ni ko mo gbe boya awon africa nikan ni now eninu e keji ni pe iwo no ti ma ri kun kaluko wonu ile re ka wa dugbo wa tani saba ma gbeyin ara won ni sunna olohun apa won exceptional cases but e to poju ni pe ma ri gba won ya kini ni awon ya kini awon baba nko gbogbo awon kan won ye to to olohun ni awa awa ofe ranti re asife mo asife afe afe reason pelu e asa nfe gender equality now ka wa mu gbogbo awon ta wi nbi obirin ba ti pojo okunrin lo ta si ni obirin kan okunrin kan to ba je wo lo to si pa awon ma re obirin oloko bo ni o ti ri lorun lemi re and anything sele lawon ilu kan laye loni o to ipe ni obirin wa n lo kidnap okunrin eh ko ba le baun se kini ngba te tin hana won pe okan ni okan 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 awon se poju be ba ni 1-1 awon se kunle pelu gogo factors mi yoku na ti o lead to pe obirin o ma outnumber okunrin olorun wa pe dandan ko pe ese ni beyan ba ti fe ju yawo kan lo ko wi be amun faaye re le nitori awon cases ti o arise ti o pe nti o solve we ohun le yun ke se pe itawon kan tanra won ti won wa won kan funra won lo ka nbe kan ti won ma wa bi ma le kan rin si bomi tori solution no lodo ta won mi o ama solution ko won nu islam solution nu islam ni pe a bo ba lagbara o le fe ju kan lo ama ma joju ko gbodo ti eni ko gbodo ju kini ko gbodo ju merin lo nu eto ti islam fun eyin obirin in particular mo so le kan mo ni nilu oyinbo ni johun ni johun ti opeju ni o won gba pe ni personality obirin to ba ti loko ogbodo wonu ti kini ogbodo ko sinu toko eni se mo pe ohun lo fa sakasa ti o tan ledo ni be ba de bi wa si mi won wa ni awon alaja ismail abi awon mrs ibrahim eh e mo wa wale ki pe a mrs ibrahim bo Mr. Ibrahim le o ye ka gbo pe no awon yawo won ni awon oloko baba won eh eyin leyin o mo ye awon ti won mo ye mo ye obirin musumi o mo nto lohun fun some years back ni nti o ti ju bi odun meta lo ni Japan awon obirin Japan no pe joba awon lejo bi pe awon fe lati ma retain the family names kẹni kan ma impose okoko awon le awon lori ma ti gbogbo royin gbe eyi to lo n gbe yin lo fe ti de mo ye ti won o je lo ipe why ah ohun tin je omo baba ohun titi baba ohun na loran ohun lewe baba ohun na ohun gbogbo e bo ma ti wa loko wa di pe baba ohun o je baba ohun mo wallahi ni Japan ko da won de kotu ipe ki government won enforce right ya won eno ba fe nu awon ka won retain oko family awon baba awon ara nti islam fo yin lo fe lo fo te mo nu o e si ri pe pataki julo nigeria mo ti ri pa ntan ra wa nbe hun sheikh ismail se ri awon ti baba won ba lo ko nulu eh ki ma wule so e ti ma bi eh aha aha won e ju koko won o mi o ba ti e wa je won wa le po o ma nabi adam se ri pa tin je warun tin se wa inti islam fe kick against ganu ipe bo ti lewu ko da ki baba yi omo ko ma taye pe jeun ohun lo bi o bo ti lewu ko ri o gbodo deny re ni right ati associate ma pe omo mi ni
On l'a fini bambi quand on peut y en la vani aïcha Mohammed. Sallallahu alayhi wa sallam. Avec Igbori. Aïcha bintu Siddiqui na wa mape. Khadija, on est Khadija to bintu Khouailid. Tiens, on est où? L'aïe, on Fatima to bintu Mohammedin. Sallallahu alayhi wa sallam. Ara right it is lamu o fun yin baba o si fun yin omo benrin na pe un ka baba yin ma je baba yin koko yin omo je oko yin ama e rogbon ta wa nda si un pe awa gan ti e tin so directly pe awon baba kan je owulo e gbagbe oko won ama baba ti won ba a oko yin won gbodo aha so ara anti islam se ni ara areas ti won le ma point to boy on a la fi danu do loni won ma so ro npa amenu ba inheritance le kan orogun won ni islam ni ko birin o ma je daji idaji ogun okunrin akoko ni ke ko gba pe se olodun lo da wa ohun lo si le determine kini right wa we a to ba ti so pe ki right kan akru so okunrin to ya to fun to birin eyin ni a listing pe ki lo fa Obodo wa tied to the duty attached to every sex, each sex. Ninu sharia islamu, keze ba waji darulo ni, bo meren ba ni billion, toko re ni thousand, talu ni responsibility, kilo yao ni billion oje. Okuni ni, bo lon ti tonu. Awo le tori pa waji da ufin, urumbe, unka wakwe dele ina. Ibe ingo tekpe, equal right ni, oya wama gaye kana. Kọda awon mi o so pe ki lo de tokunrin bo gboro mo keta fo benrin tele na ki ogun ona ojo mo awo le enu ka so po lohun o to da ama we le so fun yin pe n to fa to luwa fi se be ko ruju ohun ni pe olodun to ba pin responsibility nla nla fun yan ogbodo wa ona ti o fi le se kini ti o fi le carry out to duty re ninu you are in line with right it you fun aran to fa ki obirin omo kokunrin omo munu ogun ju kini dokunrin lo because of the financial responsibility because we are talking of financial benefit ntin dogun ni nti o to si yan ni owo eni ti si ma nawo awon obirin ma gba ni ato fo obirin yo ba mi ma sanu yin o amọ bọlọn ti to lobirin o ni pe ka awon ma gba jalo dunu ka wa na ma fun won pelu kini koda bobirin ba wa ni mo ka fun yin lekan yen islam o wa pe ko birin o ma lowo koda ko ni joko re lo on ibn masud fi niyawo to je kini to lowo ju lo tin tun wa n bere pe se ko won yo zakat fun oko ohun talika yi gbogbo ile ni islam to kale islam o fe to enikan dun ara won but awon ashiri kan ti won e fe wi awon elomi ma nu won ibinu abiketa abi aiberu olodun oni je won so ona melo ni sharia ti ni ko birin o mu daje okunrin ona melo ni sharia ti ni ko birin atokunrin in some cases e pin dede ona melo ni sharia ti fun birin ni ju to fokunrin lo to fun obirin ni kini ninu ogun na la nwi o ti o po ju n to fun okunrin lo gbogbo e lo ni cases ti e lo toto some examples abojo ti lo inu example si bi ti obirin atokunrin ti le jogun dede ohun ni bi sharia ba wo pe iru iran okunrin bayi financial obligations ti o to si ni family yi omo won lapejuwe awon ta npe ni ikhwatun li ummi ikhwatun awon to se pe ni baba oda won po baba on kaluku ototo but ki lokan so won po iya se mo pe financial obligation yen wa reduced o ya to be ni to pe atemi ati baba ati ya re bakan na ni wa sharia ni ti awon omo iya ti e so omo baba ba pin ogun eyan won to lo they must take equal what equal portion for whom shuraka'u fi thuluth ba ya qur'ani ti winu now another example ni a case bi to pe ni koda ogun tokunrin oje koni to digini koni to tobirin nbe nu sharia be lapejuwe when we have a case to pe ni let's say oko ati iyawo enikan wa kunu a mejeji
kape iyawo ko fi oko re saye ko si ni omo ahe o ani ya o ni baba bo la pin ogun won se aranti mo ti to yen oko wan iya oke okay, ameta na loku iyawo ku la pe aboye aboko ku any of the two oku oko o si ku kini oku iya o si ku kini oku baba bi se re ati ni a pin ni oko yo take half of estate iyawo re ngba ti olomo iya yo take kini kini yo take iya will take thuluth one third when you remove half and one third from an estate kilo kunle eyin ma si esin to si oku 1 over 6 oku kini nti baba oko nu ko ni nkan mi ba oko ati iyawo won jo bimo ni baba ati kini baba ati ya iyawo re jogunju o jogunjo ko re lo that's a case in sharia but kaka ma wa promote be ise ko de lomi o wa pe in islam o treat obirin bi daji okunrin wallahi ko ri be on ni another case won tun ma refer si won ni quran ni obirin meji eri re o se dede kini o se dede eri okunrin kan that's in a peculiar case ola won bi to ti gbodo ri be lo totoro okunrin ni ma riru nkan be okunrin ni ma se kini ni ma saba riru nkan ba yen but there are cases to pe ni privilege to olohun o fun okunrin o fun awon obirin ni po oro eri jije ohun ni pe ko si bi sharia ti won ti ma gba eri okunrin kan ko si kini ko si lejo sharia ti o gba eri a single man pe mi nikan na ni eleri o wa yan kunra but there are cases to pe ni sharia ma gba eri kini eri obirin kan especially ninu awon ta le pe ni private affairs obirin to pe ni obirin nikan lo likely ko ni kini ko ni access si e case mo ran tin bi eleyun ni pe laya nabi muhammad sallallahu alaihi wasallam iya kan lo wa ba nabi won se ni ka wu tan won se yawo pe oko ati yawo iya yi wa gbo ipe la mo yin lo fe la kasegbe oba wa ba nabi sallallahu alaihi wasallam awon mo yo mo ti won wi o atoko ati yawo oyan mi ti won mu ni iya ko seleri mi in addition to that woman but on that basis won ni won gbodo dissolve ru ni ka wu be tori pe iwo ni ki awon kan ti won mumu kan na ninu sharia e ti di bigba ti won jo se gini bigba ti won jo bi yin so in summary ni pe ka fi menudom bi nti sharia ba ni iyato nbe laarin okunrin atobirin eyi to poju gege bi aya ta ke funra wa oni po lohun e se iyato laarin kini laarin okunrin atobirin kodo luwa ni mana amila soli hamen zakarin au ai maye verses alqurani lopo be pe eni o ba se dada o men zakarin o je okunrin o au won san lesan re bo ba ti se mo ni ta ba wa ri cases instances ti sharia ti wa ni a to benrin ni o ya to die fun ti okunrin eni o to pin na lo pin be ohun lo lohun to da gbogbo wa adanwo ti n baye ni pe omo eyan o fe kọlọhun o da si eto ohun that's the truth omo eyan o fe kigini eni to da n waye ko ni a say in determining is right pe emi naa ni ro pe bo ti ye ki n ri ni mo n to ye ko leto si mi ni but gege bi muslimi awa gba pe a gbodo lis ten to eni o da wa ọlọhun wa n tun fi han wa ta fi mọ pe a n to de to n fi se eleyi bayi n to de to n fi se eleyi bayi ọlọhun ko mọsa je ka le gboro sọlọhun lẹnu ko wulo fun wa laye ati lal kiyama eleyi ta wi na ọlọhun ko jẹ sanfani fun wa o wa sallallahu ala nabiyyina muhammad wa ala alihi wa sahbihi ajma'in alhamdulillah ada ope fun ọlọhun oba aki awon doctor wa fun ise takun takun ti won se won ti re wa laro mi mo bayi kọlọhun ko je ki o se gbogbo wa lanfani kọlọhun ko ba salekun mimo na alekun ibukun ọlọhun kọlọhun ko ba se fun won emi gungun ti won fi wulo atalafia ti won fi wulo fesin ipe ọlọhun dakun ko ba yonda fun won la hawla wala quwwata illa billahi al-aliyyil azim
ninu awon ibere ti o ti wa nbi eni ibere pe e so pe en to ba kan egungun oku gege bi en to kan teni ti o wa laye ni awon to je pe medical student to je pe en ti won ba fi se experiment ni ibi eko won ti won ko o ni di kun o kan egungun oku nko bo ni ti won se ki se ese bayi oni bere ibere bi pe bo lati se fe se to fi je pe awon ti won ni mo nipa Islamic law ni won wa ni House of Assemblies wa ati gbogbo awon houses wa ta ni satan tin sofin bakan na oni tori bi pe ta ba lawon ti won mo nipa ofin Islam ni awon ile igbimo sofin won yi yo fe di bi pe o ma mu wa ni tipa lati tele awon ofin agbele ro won yi nam omo obirin to ti balaga njo lanfani lati le di mo baba e ti o hogi baba e temi o fi kun to le di megbon e na awu awon ilewo re ko ma je wa be nikan alhamdulillah wa sallallahu ala nabiyyina muhammadin wa ala alihi wa sahbihi ajma'in ibere alakoko o ni kana mo ri po fe wa relevant si lecture wa yi o ni pe hadith annabi muhammad sallallahu alaihi wasallam to ni fa inna kasra idhamil mayyiti ka kasrihi hayya awari no awon to bere boya medical student leni abo lore to je medical student pe nbi won ba tin train awon won ma ko egun oku o si le ni de ka won kan nje eyun no ne je bi ese hadith annabi muhammad sallallahu alaihi wasallam o clear wi pe ese ni nta ba si pe lese itumo re ni pe haramu ni but ema wa ja gbagbe pe there is a general rule ninu sharia ni lana annabi muhammad sallallahu alaihi wasallam na pe ad-darura tubihu al-mahdura gbogbo ntolu wa ba ni haramu ni nka kan be ti ma yoko ni haramu temporarily on ne kari kini a case of necessity and that is in tawon afa lagbaye nkilo fa awon medical practitioners loni not only in this area but gbogbo all other areas ti o need to violate right o ma nabi adama gbogbo ona the way we do it here in Nigeria ati to necessary ati ti o se kini ajen fun yin example kan ninu nto ye ka menu ba na ni right of privacy ninu ti Islam ba baraju oni pon kaluku gbodo ni eto si privacy ti e teni ka ko le violate e in a hospital emi gan lo sele si kin so ngbati ayese de Nigeria nta wa used to Nigeria ni pe awon yawo wa awon obirin na ni la gbe won lo do won gege bi dokita mo wa wa di emi ati doctor lesin so fun mi pe nto si ile awon o awon muslim physician si da hospital le o koda awon lawon obirin tin tin moju to obirin o won si lokun ah mo ni bote pe ko jina si le temi amenu pe won fu wa lopo mind lati wa njo ti mo wa lo be mo ba ugbon na pada wa blame doctor yen wa pada pa da wa do re amo mo binu si mo ba ja ganjo yen ki lo fa ni pe lo to won ni a muslim female doctor ohun na ni saint treaty obirin lo to emi gege bi oko iyawo mi I have every right kin joko mbi tintin treaty iyawo mi pe iyawo mi no ni soro but I also feel pe ohun na le fe so nkankan ti o le ma ti fe ke mi oko won gbo I just thought it that way emi gan fun ra mi wa jade mo ni ma joko de won ni reception doctor ti so won ni treaty to jokunrin bi tin kan kin kan ti ma wa lade in wa n ja wole in si n ja jade mo ko ni suru lalakoko ngba to wole lele keji mo wole mo lo challenge
mun bo le se behave bayi e pe kin excuse re ah sorry doctor medical doctor le mi na mo dan so what because won ti ka kun right here pe as a medical doctor access is privacy gogo patient o wa nbi no matter boy your necessary abi ko se kini money there's nothing to call for your entering this room a woman is there as a medical doctor like you ke se pe won lo call for assistance e pe kini daru mo mi lowo o wa ban ohun na pada wa appreciate tin so awon yoko e na pada wa be mi ati pada dore so muni eyin agbo pe eyin se nkan yi lona islam la fi wa but you understand islam islam fun yin laye when it becomes necessary but when it is not necessary eyin ti ka kun right tori the first statement yo cause of muni ga doctor lohun na so this is the case edakun e je ka se nkan wa lona